ibà ìbà pẹ́tẹ́ ọwọ́, ìbà pẹ̀tẹ́ ẹsẹ̀, ìbà ọmọdé, ìbà àgbà, ìbà ẹ̀yin ọkùnrin, ìbà ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá àsòròǹgà àṣìbà yín o. wọ́n ní bọ́mọdé bá rojúbà àròkò dalẹ̀, àṣìbà ẹ jẹ́ kí bá wa ó ṣe. a tún ti dé lónìí nù sórí ètò wa àwọn akọni ológun. Ọlátúndé lórúkọ tèmi, Ògúnníran lórúkọ bàbá tó bí mi lọ́mọ. ẹ wò lónìí ẹ tún gbádùn wa bí ègbó bó ṣe ń gbádùn sìgá. ẹ mọ̀ bá wa bọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ pera yín ní alágbára, gbogbo ẹ̀yin tí ẹ pera yín lónímọ̀, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin là ń bá wí o. kí ìjímèrè yín kó sọ gígùn, torí bí ọba sọ gígùn tó bá mú gi aládìgùn, bí ṣe ń járí ní ọmọ járùn yóò fẹ́ yín yóò fi jára rẹ̀ jẹ. ẹ wò ta ni akọni tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀? Akọni ológun. Ẹ̀yin èèyàn tí ẹ̀ ń gbọ́ wa tẹ́ ẹ sì ń wò wá, ẹ kú kàlẹ̀ bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa là ń rí. ẹ ṣeun. sẹ́ẹ̀rí ẹ mọ́ wàá darapọ̀ mọ́ wa nìkan o, ẹ máa share rẹ̀, ẹ jẹ́ kí gbogbo èèyàn máa rí, ẹ jẹ́ káwọn náà máa bomi ọgbọ́n mu. yóò dáa fún yín bẹ́ẹ̀ ṣe ń tẹ̀ ẹ ṣe ẹ máa tẹ̀ ẹ́. akọni tá a sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí, akọni akínkanjú ni láti gbà wáṣẹ̀. Ǹjọ́kùnrin ni ìjòbìn ni, bá a bá ti ń sọ̀rọ̀ nípa akọni, ọkùnrin lẹ́yìn máa ń rò. ẹrù pọ̀kùnrin nìkan ló lè jagun, obìnrin náà jagun nù tàn yan Yorùbá. a ó sì bùn wá fún yín lónìí jagunjagun obìnrin náà. ṣé ń fọkọ bò láṣìírí fúngbà díẹ̀? ọ̀dà à ń bọ̀. Nínú ìtàn Ìbàdàn tí ń ṣe ilé Olúyọ̀lé, níbi tí àwọn alágbára tẹ̀dó sí, táàbà tí ìsọ̀rọ̀ Ògúnmọ́lá olúwa rẹ̀ kàn ń pa láẹnu ni. gbogbo wa la mọ̀ Ògúnmọ́lá ológòdù kẹrí lójú ogun, ọ̀wọ́ kẹ̀mẹ́rí bí ìjà, akínkanjú ológun ni. ṣùgbọ́n kì í sọ̀rọ̀ rẹ̀ la fẹ́ sọ lónìí, a fi ọ̀rọ̀ tiẹ̀ tì sẹ́gbẹ̀ẹ́ ibì kan. ṣùgbọ́n bàbá tí ìdárúkọ Ògúnmọ́lá, ẹni tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí, a lè sọ̀tàn rẹ̀. ṣé ẹ mọ̀ àbẹ́ ẹ mọ̀ bí Ògúnmọ́lá bó ṣe lágbára tó, bó ṣe lákínkanjú tó? ǹjẹ́ yìí mọ̀ pé ọmọ mẹ́ta péré ló gbẹ̀yìn Ògúnmọ́lá? kí ló kọ wọn? ẹ fẹ́ ṣàrájú díẹ̀ kẹ́ gbọ́ mi. Ògúnmọ́lá tí mò ń dárúkọ yìí, ọmọ mẹ́ta ló bí. èyí àkọ́bí ọkùnrin ni, orúkọ rẹ̀ ní Ọ̀ṣúnṣínà. ìkejì ọkùnrin lòun náà, ọkùnrin takuntakun ni, orúkọ rẹ̀ ní Ìlọ̀rí. ṣé ẹ rí èyí tó jẹ́ àbígbẹ̀yìn, ọmọbìnrin léńjẹ léńjẹ ni,
òun náà nìtàn tòní dálé lórí o. Orúkọ rẹ̀ sì ni ọmọ Ṣáá. Nígbà tá a sọ pé ọmọ Ṣáá, kí ni ìtumọ̀ ọmọ Ṣáá? Ṣé rí nínú ìwádìí àti ìtàn, a rí wípé àbíkú ó dà Ògúnmọ́lá láàmú. Bí Ògúnmọ́lá ṣe lóògùn tó, àbíkú ó yọ lẹ́nu. Bọ́mọ yìí ṣe ń kú, bó ṣe ń lọ, bẹ́ẹ̀ náà ló ń padà. Kò gbogbo agbára ni Ògúnmọ́lá sà láti mú kí ọmọ yìí ó dúró. Gẹ́gẹ́ bí òwe ilẹ̀ Yorùbá kan tó sọ pé àbíkú solóògùn dèké, bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú ayé Ògúnmọ́lá. Ògúnmọ́lá tí ń gẹṣin lọ kólé onílé, Ògúnmọ́lá tí ń dà fẹ́ẹ̀rí lójú ogun, Ògúnmọ́lá tó ní gudúgbẹ ogun nínú apó, ọwọ́ adẹni tí àbíkú lásánlásán tí ń fi lògbòlògbò. Nígbà tí a pàpà bí ọmọ yìí, tọmọ yìí dúró, ní ẹ bá wò sùnsùn sẹ̀wọ̀n pé ilẹ̀ Yorùbá oríṣiríṣi ọkọ la máa ń fún àwọn àbíkú, bíi Kúkọ̀yí, bíi Kọ̀sọ́kọ́, bíi Mọ́lọ́mọ́, bíi Ajá, oríṣiríṣi orúkọ wọ́n ń fún wọn lórúkọ yìí láti mú kí wọ́n dúró, kí wọ́n lè tijú ara wọn. Ìní ẹ ṣe fún ọmọ àbígbẹ̀yìn Ògúnmọ́lá yìí ní orúkọ tí wọ́n pè ní ọmọ Ṣáá. Ọmọ Ṣáá túmọ̀ sí sọmọ náà nu, ọmọ lásán, ọmọ pọ̀ gbígbọ̀sàn bí ẹ sáti ẹ̀ bí káwùpá bímọ. Ìní ìtumọ̀ orúkọ ọmọ Ṣáá. Ẹ̀yin èèyàn tẹ́ ń tẹ́tí lé wa, tẹ́ ń tẹ́tí gbọ́ wa, tẹ́ sì ń wò wá, obìnrin bí ọkùnrin ìní ọmọ Ṣáá. Àti kékeré rẹ̀ inú ti yà páńlé, kì í bẹ̀rù, ó nígboyà, òun gan la bá máa pè ní àyàkókò nàkí. Gbogbo táwọn obìnrin máa ń sá fún tí wọ́n èlé ṣe, àti táwọn ọkùnrin míì gan máa ń bẹ̀rù àti ṣe, ń bẹ̀lẹ́ ẹ̀bọ̀ ọmọ Ṣáá yóò sá máa ṣe ni. Ìgbà tó yá, Ògúnmọ́lá tí ń ṣe bàbá rẹ̀ wò wípé ọmọ yìí ti ń bá lọ yìí, àfi kí n jù sóko awo, kó náà lọ kọ́ sí awo, kò di babaláwo. Tí à ń pé babaláwo tó gbójú ìní Ògúnmọ́lá ń ṣe, èyí sì ràn lọ́wọ́ nú àwọn ohun ìjà ogun rẹ̀ tó ní àti àwọn agbára rẹ̀. Báyìí ìní ọmọ Ṣáá tí ń ṣe àbíkẹ́yìn Ògúnmọ́lá tó sì jẹ́ obìnrin ló gboko awo lọ. Ọkọ sí awo lọ́dọ̀ bàbá rẹ̀, ó sì mọ̀ ọ́n, bẹ́ẹ̀ ló lóògùn. Ìkìyàwó adé, kò bẹ̀rù ẹnì kankan. Kí ló ṣẹlẹ̀ tó fi di akíkanjú ológun? Àmọ́ o. Mo ní ọmọ Ṣáá lágídí, ó sì jí lọ́kàn. Ìwọ tó lágídí, ọ̀nà wo ló ń lo agídí tiẹ̀ sí? Tó bá ń lo agídí rẹ síbi tí ò dáa, yóò tì ọ́ lọ bí ìparun. Ṣùgbọ́n ọmọ Ṣáá bó ṣe lágídí tó, ibi rere ní tì í lọ, nítorí pé n tó ní lọ́kàn èrò rere ni. Gbogbo tí ń bẹ lọ́kàn ọmọ Ṣáá ni bí ìlú rẹ̀ ó ṣe dàgbà, bí ìlú rẹ̀ ó ṣe gòkè. Kò ní èrò búburú lọ́kàn lòdì sí irú èrò tí ń bẹ lọ́kàn tiẹ̀. Ìmọ̀ràn mi ni pé kó o tún èrò rẹ pa, kí wọn náà lè di akíkanjú táwọn mọ̀ rántí. Ẹ wo, ọmọ Ṣáá bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin. Nígbà tó yá, àìpé bọ́mọdé bá tó lọ́kọ kọ́ mọ̀ lọ́kọ o. Ọmọ Ṣáá dàgbà, ó ti doníṣòwò. Irú òwò wo gan-an ní í ṣe? Ọmọ Ṣáá bó ṣe le tó jẹ́ pàǹlẹ̀ tó, tí ẹ mọ̀ pé ohun ìjà ogun ní máa ń lọ kó láti ìlú kan sí ìlú míì, iṣẹ́ tó yàn láàyò ni.
ẹni tó bá sì rọ́jú kì í kó nǹkan ìjà ogun. Síbẹ̀síbẹ̀ ọmọ Ṣá lọ́kọ, wọ́n sìn relé ọkọ, kì í ṣe wípé wọ́n gbà á wọn ò sì gbé lásàǹtẹ, kò sì ṣe pàdé mi nídìíkọ̀, wọ́n fẹ́ lọ́sìngé ní ṣùlọ́kà ni. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbéyàwó rẹ̀? Ṣé ẹ mọ̀ pé bí a ṣe ń rò kọ́ lẹ́lẹ́dùwà ń rò, ìtẹ́lẹ́dùwà ń rò ọkọjá ń táwọ̀ ẹ̀dá ń rò, ojú kọ́ sí nìwà, inú ìnìwà ẹ̀dá wà. ọmọ Ṣá akínkanjú ni, jagunjagun ni, ó sì gbajúgbajà, orúkọ rẹ̀ ní Ẹnimowù, ṣùgbọ́n orúkọ tí mo ní orúkọ tí ó gbalẹ̀ kankan tí gbogbo èèyàn mọ̀ sí yàtọ̀ fún Ẹnimowù, òun náà ni Arúlógún. Arúlógún bí èéfín, ẹ ti gbọ́ rí Arúlógún. Àwọn ìrírí tí ọmọ Ṣá ti rí lọ́dọ̀ bàbá rẹ̀ o, àti bí òun náà ṣe gbójú tó sì gbóyà, ó mú wọlé ọkọ, ó fi ran ọkọ rẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n ọmọ Ṣá gẹ́gẹ́ bó ṣe jẹ́ ìpàǹlé ọmọ, ó bẹ̀rù ọkọ rẹ̀, ó sì tẹríba fọ́kọ rẹ̀. Ìtàn fi yé wa wípé ọ̀tọ̀ nílé tí ọmọ Ṣá ń gbé, ọ̀tọ̀ nílé tí ọkọ rẹ̀ Arúlógún bí èéfín ń gbé. Ó tó bí ibùsọ̀ bíi mélòó kan síra wọn. Láràárọ̀ ní bí àkùkọ ọ̀dájí bá ṣe ń kọ, ọmọ Ṣá ó dìde nílé rẹ̀, yóò kọrí sílé ọkọ rẹ̀, yóò forókún méjèèjì kúnlẹ̀ fún, yóò lòun wá kí kú ojúmọ́ ni. Èyí lọmọ Ṣá ń ṣe. ọmọ Ṣá nítẹríba, ó bẹ̀rù ọkọ, ó sì bọ̀wọ̀ fọ́kọ rẹ̀. Yàtọ̀ fún èyí, gbogbo ibi tí ọkọ rẹ̀ bá lọ ni ọmọ Ṣá ló máa ń tẹ̀lé lọ, ó sì máa ń ra àwọn nǹkan ìjà ogun fún un tó fi jẹ́ akínkanjú. Ní ọ̀rọ̀ kan, ọmọ Ṣá ti ọkọ rẹ̀ lẹ́yìn, ó sì jẹ́ kọ́kọ́ rẹ̀ lókìkí gidi. Ẹ̀yin èèyàn wa, bóò ni ọmọ Ṣá bóò ló ṣe di akínkanjú obìnrin ológun? Ọmọ Ṣá yìí, ibi tí ń gbé ilẹ̀ à ń pè ní Ọ̀fà. Ìdí nìyí tó fi jẹ́ wípé bí wọ́n bá pe orúkọ rẹ̀, wọ́n á ní ọmọ Ṣá ìyá Ọ̀fà. Ọ̀fà tí mò ń dárúkọ yìí kì í ṣe èyí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Ìlọrin o. Ọ̀fà tí mò ń sọ ń bẹ ní Ìbàdàn, níbẹ̀ ni kò jìnnà sí Òde Ajé. Ìgbà míì ibi tí ó jìnnà síbẹ̀ wọ́n ń pè ní Òkè Ọ̀fà. Ọ̀fà tí mò ń wí ní níbẹ̀ nílé ọmọ Ṣá. Kí ló wá ṣẹlẹ̀ gan? Ṣé ẹ rántí ogun tí wọ́n jà nígbà kan nígbà ayé Ògúnmọ́lá, nígbà tí àwọn ará Òwu tí wọ́n gbèsè wọn dé, Ògúnmọ́lá kógun Ìbàdàn sòdí, wọ́n kọrí sí Arárọ̀mí, wọ́n lọ bá wọn jà níbẹ̀ kíkankíkan. Ìjẹ̀bú àtẹ̀gbá wọ́n pawọ́pọ̀, wọ́n kóra wọn ní ogun Òkìtì parapọ̀, wọ́n wá gbọ̀nà Ẹ̀bùrú, wọ́n yọ sí Ìbàdàn lójijì. Èrò wọn ni wípé kò sọmọ ogun kankan lẹ́ Ìbàdàn mọ́,
gbogbo wọn ti wà lárọ̀rọ̀ ní òru láti lọ bá Ìbàdàn jagun. ẹ̀yìn tí wọ́n gbà yọ yìí wọ́n fẹ́ yọ sí Ìbàdàn kí wọ́n kún ìlú Ìbàdàn, kí wọ́n kó gbogbo àwọn Ìbàdàn lógun kó tó di pé Ògúnmọ́lá padà dé. ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe Ọmọṣá wà lákọ, obìnrin bí ọkùnrin, alágbára, èèyàn takuntakun. Ọmọṣá kó àwọn ọmọ ogun Ìbàdàn díẹ̀ sòdí, òun náà dìhà mọ́ra bí ọkùnrin. ó kógun, ó lọ dojú ìjà kọ àwọn ogun Ìjẹ̀bú tí wọ́n dó sí ibi tí a pè ní New Garage l'Íbàdàn láyé òde òní. àdúgbò ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ogun là ń pè ní Pòdo. Pòdo ni àwọn mìíràn máa ń pè ní Podó. rárá o, kìí ṣe Podó, Pòdo ni. Ìjẹ̀bú ìní ń pe ẹlẹ́dẹ̀ ní Òdo, ibi tí wọ́n sì ti máa ń pa ẹlẹ́dẹ̀ ìní wọ́n ń pè ní Pòdo. ẹ jẹ́ kí n sọ fún wa dáadáa kó lè yé wa. àbà kan ń bẹ tá a bá ré kọjá ibi tí mo wí tí wọ́n ń pè ní orílẹ̀ Òdo. níbẹ̀ gan-an ni àwọn Ìjẹ̀bú gbé ń sin ẹlẹ́dẹ̀. wọ́n á wá kó wá sí ẹnu ìloro òlú láàrin ààlà wọn àti Ìbàdàn. níbẹ̀ ni wọ́n ti ń pa ẹlẹ́dẹ̀, ibẹ̀ ni wọ́n ń pè ní Pòdo. níbẹ̀ ni Ọmọṣá ti lọ bẹ̀rẹ̀ ogun yìí. ó dojú ìjà kọ wọ́n pẹ̀lú àwọn ọmọ ogun Ìbàdàn lọ́kùnrin. wọ́n ń jà fitafita, wọ́n ń jà tó dàbí ẹni wípé Ògúnmọ́lá gan ní bẹ lójú ìjà. Ọmọṣá ìyá Ọ̀fà ó tẹrí ogun Ìjẹ̀bú ba, ó lé wọn tèfètèfètèfè, ó lé wọn jìnnà, ó sì ṣẹ́ ogun wọn. lẹ́yìn ìgbà tí wọ́n jagun tán, àwọn Ìjẹ̀bú ọmọ wípé ọkùnrin ni, ọkùnrin ni à ń pè é. àfìgbà tó bọ́ra álẹ̀ tó lọ wẹ̀ ni wọ́n torí pé nǹkan ṣe obìnrin Ìbàdàn, ó ṣẹ́gun ogun Ìjẹ̀bú. ogun yìí ariwo ta àìmọye ogun ẹni Ọmọṣá ìyá Ọ̀fà lọ́jà nítorí ìlú rẹ̀, nítorí Ìbàdàn tó sì ṣẹ́gun. bó tilẹ̀ jẹ́ wípé a ò gbọ́ pé ó kú ní rèwerèwe. ìtàn sọ fún wa wípé Ọmọṣá ṣàìsàn ráńpẹ́ lọ́jọ́ lọ́run nípè ló gbó. ìtàn mìíràn tiẹ̀ tún sọ fún wa wípé ńṣe ló fọwọ́ rọ̀ rí kú. èyíkéyìí ìtàn tó wù kó jẹ́, ohun tí a gbàgbọ́ ni wípé akíkanjú ni. ó ti wá, ó sì ti ṣe ipa tirẹ̀, ṣùgbọ́n ṣe wá láàánú pé ìyá Ọ̀fà kò fọmọ sáyé lọ. a gbọ́ pé ọmọ rẹ̀ kú nítorí àìsàn, bẹ́ẹ̀ la sì tún gbọ́ pé ọmọ náà wọ́n gbé lọ sọ́dọ̀ babaláwo kan tí a mọ̀ sí Ògúnníyì Aríwọ̀nmọ́sà, èyí tí ò lè wò. kí ló fà tí ọmọ náà fi pàpà kú? a ó máa sọ yẹn ní ìgbà mìíràn tá a bá tún sọ̀rọ̀ nípa Ọmọṣá ìyá Ọ̀fà. akíkanjú ni o, ìwọ náà kí ló ṣe táyé òfin máa rántí rẹ? ọba tẹra mọ́ látòní lọ. ó tún dijọ́ mẹ́jọ o, a ó máa pàdé láyọ̀. Ògúnníran Ọlátúndé lórúkọ mi. ire o.